oruko mi ni Odunlade Adekola osere theater ni mi amọ mo le wasu ni church o ma pe mi pastor na leko father okokaru ah oga Yomi Ogunmola oga Yomi Ogunmola won ni ti ababatan a ma ba roba a le ma lanfani ati ba won se pupo nigba yen but ko to di wi pe olorun pe won sojo ati wa ninu industry oga Yomi Ogunmola je eni ti o mo nipa ise gbogbo awon eyan to mo oga yo le se ti won mo nipa won dada na ni wi pe hard working person ni won won ma sise lataro da leni from one production to another back to back and ko de sise ti won se ti o kin je ise to make sense ise to lamilaka ni bi aye se laju to ite ba ise Yomi Ogunmola kokan sibe awon to ti mo won won ti resignation won be lagba ki won wa lori e won ti mo pe Yomi Ogunmola lo direct ise yi so nkan gidi la mo nipa won nkan dada la gbo nipa won ki olorun ko tun fi oriji won dada oruko mi lekan si oni Odunlade Adekola awon yan ma pe mi ni ambassador awon mi pe di father kokaro awon pe samo alajo awon pe mi ni ala nipa mo lekan awon pe mi ni Sunday dagboru orisirisi to ba ti won yen ki bo nitori Yomi Ogunmola na la se wa bi eh